A tún ti dé sórí ètò wa, ètò yín Àtúnṣe Yorùbá. Èmi ọmọ yín náà ni o, mi ò kúrò ní bí mo ṣe ń jẹ́. Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná, ọmọ òdì láfọ̀ṣẹ, ọmọ ọ̀pẹ̀rọ àkẹsàn baálẹ̀ ọjà. Èmi lọmọ wámọ̀jò tí kò jí lẹ́gbẹ́, ọmọ adélé tejiteji. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí ni ìtàn Odùduwà. Mò ń bọ̀ ná. Ta ni Odùduwà gan-an? Kété tí Elédùà ti fi omi pa ayé rẹ́, nígbà ayé Nóà ni Ilé Ifẹ̀ ti wà. Ilẹ̀ tó fẹ̀ ni wọ́n ń pè ní Ilé Ifẹ̀. Àwọn kan tí ń bẹ nílé Ifẹ̀ kí Odùduwà tó dé. Ìgbà tí Odùduwà sì dé, gbogbo àwọn tó wà ńbẹ̀ gbà fún láti jẹ́ olórí gbogbo wọn. Kì í ṣe ọmọ kan ni Odùduwà bí o. Odùduwà bí ọmọ tó pọ̀. Àwọn ọmọ tí Odùduwà bí ni wọ́n tẹ ìlú kọ̀ọ̀kan dó ní ilẹ̀ Yorùbá. Ibo la wá lè pè ní agboolé Ọ̀kànbí. Ìpàdé tún di apá kejì. Èmi Yétúndé Kẹ́hìndé Àìná náà ni, ọmọ ìpẹ̀rọ àkẹsàn baálẹ̀ ọjà, ọmọ òdì láfọ̀ṣẹ, ará Ìgbórè àṣà, Ìgbórè àṣà ọmọ aṣẹ́wélérí. Ó dàbọ̀.